glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura fun iwa ayanfe ni oni ojo anu loruko Jesu wa ri anugba amen ati bere si gbadura yi lati ojo aje adura anu ni ose yi salo gere osu salo odun salo re hey mo gbadura loruko Oluwa eni ti o de aye ati orun pe iwo iranse yi wa ri anugba amen o ma dara fun o Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Cedar Creek Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Sebi Oba o Sebi Oba Sebi Oba o Sebi Oba kaye ti pa Sebi gbe oga Sebi Oba o tun ti ya lo se ni ye o agbara lati Sebi Oba we si o se yi tun ma gbonu girigiri ona fe si ona fe nla Oluwa tun ti de ranse re wo apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ya na adua lori gbogbo adini lowo agugu meji owuro si agugu meji la osan ni se agbara fe sele o bi o todo gbeyin lati debe si the first in church land of reality beni ore mi ki agugu le gba wole ni abi airport junction de jasi e so fun olokada pe lo si church se bi oba pelu agbara ti nbe ninu oruko Jesu iwo na wa se bi oba emi awon woli agbara ni israeli mo gbadura gbogbo en to npo mi esami bi oluwa ti nbe temi e wa ni waju oluwa ti emi duro agbara ti nda duro latoju ala loruko Jesu o ya ko gbinu danu amen wara anu gba amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala lady evangelist ala wo ni o wa nbe e je ka bo eh iranse ni ohun la ala wi pe enikan mu isana dani o ti fe sa ina na lu ohun lara ohun wa n pariwo fun awon eyan to wa nbe wi pe se e ma je ko sa ina na ti ohun lara ni won wa ni pe ko le sa ohun wa ni tori ko gbodo sa o ko gbodo sa isana na lu ohun o bi ohun se taji niyan adua na le yo gba nitori pe bi akoba niyan awon eyan o ri oro na kedere pe akoba ni sugbon tete gbadua ko omo ti erin pade oro na rara loruko Jesu o ni rogun akoba amen ogun aye o ni bori e amen bro jide ba mi godo yin apostle arabirin lala o pe iranse olorun gbadura fo ohun ati ebi ohun o ni iranse olorun wa jise fa won pe awe gbo o iya oko e lo nbe ni di oro re oluwa ye ohun lenu pe iya oko ina lo fi ona adua awon ala ni itume lo nfe se lo ma gbadura bi mo te ma wi a ma gbe awon eni wo ni oju ala sugbon etemi ni pe ko gbadura fun isegun en tin fogun ja o ko ni problem sugbon ko ni isegun lori e lo se pataki mo mu ya oko re ni aje o mo de wo bi ota re mo gbadura ko de mo bolohun soro loruko Jesu wa di asegun amen e ba mi wodo yin ni evangelist iranse eleyin ni ohun la la wi pe ohun okunrin ni ohun ohun ti ye eleni to to gbe iyawo sile sugbon ohun o ti gbe iyawo sile o bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wá ń kí òun ní ojú àlá òun wípé òun kú ewu ọmọ òun kú ewu ọmọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń kí òun ẹnìkan wá bèrè wípé bàbá ìkókó níbo lòun lọ báyìí òun ní òun fẹ́ lọ ra ẹran bẹ́ẹ̀ ni òun tají. Aha, kí irú ẹ̀ máa múra fún nǹkan ayọ̀ tó wà níwájú ẹ̀ tó bá ń kíyàn kú ewu ọmọ lójú àlá ìyẹn ò túmọ̀ sí pé yóò bímọ ní àkókò náà tó bá yẹ pé obìnrin ni wọ́n kí kú ewu ọmọ o daju pe yo loyun yo bi ma bi ko je po omo re fe bi omo sugbon fun okunrin o tumo si adun to nbo ni waju e tawon eyan o ba se ajoyo ma mura de leyi loruko Jesu irin na te olowo amen bro jide ba won dore kilo ku nbe apostle oro bata ina lo tun je yo o kilo wi ile so pe on lo si church o mu bibeli dani o se koko
Olorun wa ri pe baba tuntun so n se se ra o ja sonu ah o ja loju ala e ko ite lo gbadura ko wa mura si ona ile ijo se lati gbadura gidigidi leru akoko na bo ti so fun yin pe to ba lala ri bata be to ba ja ke eyan gbadura ki opo igbeyawo re ko mo ba ja o se so sugbon dara ko mo ti de jarara loruko ji ile re o ni daru mo wa gbadura fun en to n gbo mi ni oruko oluwa to daye ati orun gbogbo ti aye toju ala gba lowo e e to wa disturb e bayi loruko oluwa o ya lo gba pada gba pada gba o ya gba o ya gba o ya gba pada gba dura yesu oluwa wa amen olorun mustafa ni o lala baro wa sore emergency kile o ni o potosu yesu omo maria eni to ni gbogbo agbara lo wa ti pa ibo lo wa ti o ti n gbo mi he ti iwo ba gbagbo ni oruko Jesu le ko anu si fun o amen e mo gbagbe o mo ni ko gbiyanju ko wa pere igbagbo sowo re lone ireke to ba wa ri reke ko get oyin die to ba wa ri oyin ko wa suga ohun adu iboro wa ni owo re a fe fi gbadura ni adura lo ngba agbara o ki gba eyin te wa ni Facebook e ba mi si a program ye e gbo mi dada ni owuro yi by fire by force mo so fun o pe lekun adu ati ojurere o ba si fo oruko Jesu amen ma wa fe ko gbagbo so ri ninu igbagbo ni iyanu wa ti oro ba tin jade ko mo gbagbo to ba tin jade ko mo gbagbo to ba tin jade ko mo gbagbo e gbo mi e je mo pe aimoye awon eyan ni won foju kan se bi oba ri ti won de ri awon nkan iyanu ti olorun se ninu aye won so iwo na ogbodo ri nkan iyanu ni ose yi anu gbodo dide si aye re arakunrin kan hey arakunrin wa ni lati Dubai o so awon nkan kan nigba ti mo n gba ohun e sile mo ri awon nkan idunno ti gbogbo eyan tan le fi kogbon gbo mi dada emi o mo soro to ni o ni dojuko to ni agbara e je mo pe o n gbe ni Kenya nigba to jade iwe re de ti diu to ba ti diu be to ba ti gbe eyan won gbe bo le ni now nigba se de ti gbe won se ta ti gba bribe lowo e won fe gbe wale o wa di soro pe ah oluwa oluwa ke lo wa de kelo wa sele kilo wa de kilo wa sele o de ni mama o sese introduce program adura iyo wuro ti a ngbo yi Facebook la won ti ma ngbo be ni o no de se bere si ngbo o kilo sele lasiko to n bere adura o lo de ti wa ni ilu yen na opolopo odun ti ori kankan mu oh my god ko enu oni kan la ti ngbo pon eh engineer je ki ngbo voice ma yen ko fenu ara e soro yen tori pe bo se ra anu gba mo fe ka won eyan ra anu gba lone mo fe fi oni gbadura ni gbo mi loruko Jesu wa ri anu gba se mi je pa mi pe si lati Dubai ni mo te pe yin presently lati Dubai okay ni mo te pe yin presently by for Kenya ni mommy mi ti introduce mi se mi so wa dojo kan mo wa jade sita so mo se jade sita ni yen bi won se mo mi ni yen mi de niwe mi niwe we mi ti expire toro wo ati se mi le fe se because owo ti ma fi se yen na ma wo pe kin fi jeun tori kan ta pa kan ke ma so nkan mi so mo wa jade sita mo se jade sita ba won lopa ilu yen se mo mi ni yen gba ti won mu mi won pe awon oga won karapata awon yen wa gbe mi lati headquarter mo pe mi se terrorist mi se kilo de to wa jade headquarter na ti wa gbe mi so awon kan o sa gbe mi lo lona o sa gbe mi lona o se na se jam cup ba se yo kan we awon department kan se fi mi bi me lo ko mi so wa awon department na se se jam cup se mi lowo so awa sa gbe mi lo asa mo wa ka police station orisirisi lona o ka police station re gbe mi duro bi ebe e ma gbe mi lo police station mi mo sa asa ka police station orisirisi koja mewa loju ona ti won gbe mi duro nbe mo pe bo na gbe mi lo wa gbe mi lo si airport straight wa na o wa fe da lo pada sile mo sa n fe won pe ka jo ka ma da mi pada sile tori ni mo se file le si mi le ni kan da mi pada sile to mo sa n fe won pe ka jo pe mi fe pada sile ka ma da mi pada sile ka ma se pa ka ma sa so what are you pe tan ba fe da mi pada sile na won ni ke na ticket pada sile ni
ni pe to awon ba se wa danu pada sile fun alara awon wa pe mi lo court court la wa pa pali mi je para pata temi ti wa ti danu pada sile te to mi ni le travel mo o sha npe won pe won pe won won gbo igba ti won di pe mi lowo ticket won se ba se ju mi sinu ewon niyan bawo de oro mi se wa ri bayi tori olohun o sha o ta ko mi sinu ewon ko ba ko o sha wa npe ko bi ojo bi melo kan inu ewon yen ni mo ti ri mo ti oko ri inu ewon yen mo ti oko ri oju rere ni gbogbo awon awon gbogbo awon kan to wa je bi ta to wa tele si gbogbo kankan ha mo kan wa ri mo wa ri result inu ewon wa wo bayi de mi sa le so pe mo fe ma gbe inu ewon lo o ti wa je pe gbogbo awon kan ti o se pe nda ti mo ti won fi mi sile ti mo free ko bo si o ti wa je pe inu ewon ni mo ti wo ko adi green light so mo wa wo bayi pe iru because o ya mi lenu o surprise mi gidi gan sa so lati inu ewon okay lati but lati inu ewon yen sa ati inu ewon yen mi lack mo lati inu ewon yen titi dasiko yi wow lati inu ewon yen mi lack titi dasiko yi inu ewon yen gba mo jade mo sha sha to pe o ma ga o oro mi se wa ri bayi mo sha jade sita won ti mi le lepa do won gbowo lowo mi but mo ti ẹgbẹ ọlọrun ló ti gbàdúrà náà ló jẹ kan wọn gbowó torí wọn rẹdí láti gbowó wọn fẹ dá mi padà ni so wọn ò fẹ ká wọn fẹ gbowó kan wọn ti gbé mi kúrò ní station wọn ti gbé mi wọn ti gbé mi sẹgbẹ kan wọn ti sáré sọ pé nǹkan báyìí bọ wọn rẹdí so ọlọrun gbogbo ẹ ni mo ṣáà mo ti máa ti ń gbà kan ti fi mí sílẹ wọn ti ní kí n máa wá sọfíìsì wọn ní dojoojúmọ so ọfíìsì wọn dẹrẹ ń dojoojúmọ tán bá fẹẹ ti pọọkì èèyàn ẹnu kankan ti ilẹkùn ọfíìsì wọn kankan ti yín síbi tí wọn ti fi pọọkì yín ni torí inú tamina gangan lọfíìsì wọn wà nínú airport gangan so wọn ṣáà ṣe mí láàánú ọlọrun ṣáà bá mi kó sí wọn nínú tí máa ń lọbẹ láàárọ báyìí máa ń ṣe máa pariwo ọlọrun ṣe bí ọba bá mi kó sí wọn nínú màá dòdòdó sórí màá fi omi màá mú ní ọgbìn màá ṣàkóso kí n ṣáà máa dọbẹ kí n ṣáà bójú rere wọn pàdé. ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gbọ́ àtìgbáyé mo máa ń ṣe láti reach out sí yín but mi lè reach out for simply because pé mo ní first bank yín lọ́wọ́ mo máa ń send nǹkan síbẹ̀ then ìgbà mi wà tẹ́ pé máa ṣe screenshot màá send it but mo rò pé dájú lè bísí pé then èèyàn téèyàn tẹ àwọn èèyàn tó máa wà lórí chat yín máa pọ̀ so kò jẹ́ kí n lè ráyè máa. Kò jẹ́ kí n ráyè láti máa yẹn. So presently after some time presently bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìmọ̀ á wà ní pé mo wà ń Dubai. Ẹ ọlọ́run mi ọmọ Europe kan lu ìṣòro ni àsọlọ́run fẹ́ da lóòní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó o bá níṣòro tàbí ìdojúkọ kò túmọ̀ sí pé wàhálà dé ọlọ́run fẹ́ wọ ọ̀nà àbáyọ fún ọ láti tú ọ sílẹ̀ kúrò nínú ìjọba iṣẹ́ òkùnkùn àbí ìdè tí a dì ọmọ nínú àdúrà gbígbà ni ìyanu wà ọ gbọ́dọ̀ rí àánú gbà story boy yẹn change pàápàá òun náà ti bẹ̀ travel from one country to another nígbà tó gun iṣẹ́ àṣẹ ìtọ́lọ́hún lò nìyẹn èmi ò mọ ìtọ́lọ́hún lò tọ́rọ̀ rẹ ó fi gbọ́ ní orúkọ olúwa aláàánú tó máa change story ẹ lórúkọ ọdún ó yà lọ pàdé ẹ má ba ọkà ẹ jẹ mọ òní lọjọ àánú má ronú mọ òní lọjọ àánú ìṣòro tó wà yẹn ọlọ́run fẹ́ lò ó láti fún ọ ní promotion láti gbé ọ débi gíga láti gbé ọ débi ògo láti tú àyànmọ́ rẹ ṣe ẹni tó pàdé títàn rẹ á yí padà lórúkọ jésù ó yà lọ pàdé ẹ ó yà lọ pàdé ẹ ó yà lọ pàdé ẹ nínú ọ̀rọ̀ ọlọ́run ní nǹkan àdùn máa ń gbé tọ́jú àpẹẹrẹ àgbọ́ yẹn o torí ẹsẹ̀ wúrà kan ń bẹ tí wọ́n kà sí àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn bẹ́ẹ̀ ni màá dẹ̀ sọ ìrìn àjò tó máa rìn mo dẹ̀ mọ̀ pé ń tọ́jú ayé àti ọ̀run lórúkọ jésù ó máa bẹ ayé rẹ wò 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 ẹ bá mi lọ sínú ìwé òwe ní orí ìkẹrìndínlógún ẹsẹ ìkẹrìndínlógún Proverbs chapter 16 and verse 24 kí ló wí. Ọ̀rọ̀ dídùn dàbí afárá oyin. Ọ̀rọ̀ dídùn ọ dàbí afárá oyin. Ó dùn mọ́ ọkàn. Ó dùn mọ́ ọkàn. Ó sì ń ṣe ìlera fún egungun. Ó dẹ̀ ń ṣe ìlera fún egungun. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí mo rán jáde ọ̀rọ̀ adùn ni ó wá adùn tí ń bẹ lọ́wọ́ rẹ yìí. Lórúkọ Olúwa ó máa fi adùn wáyé rẹ lórúkọ Jésù. Àdúrà mo fẹ́ fò nígbà mo fẹ́ kí wọ́n gan kọ́ pariwo ọ wá sọ fọlọ́run Olúwa jẹ́ kí adùn àánú kó wáyé mi lónìí ó yá ìgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ ooo.
spirida ba so ni ala je ki adu awe ko wa ye yo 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 wa ye wa jesus oluwa wa emi mi ni ki awon abiyamo ko gbadura fun awon omo sorry mommy ati daddy ti omo re ba ri anu gba ayaya itare gboro yi pada ni o mo mo odokunrin kan awon parents e je baba nla iya won ti gba gbogbo iyanju sugbon won ro na sugbon nigba ti kaide ma tori bo adura tolo ma boju wo nipa anu kan soso e je mo ipe laarin osu meta lo fi ko ile gidi fun awon parents e raubiana je imma gbogbo abiyamo e gbọ mi omo re adidi amen e tewo yin eya abiyamo e jo mo mi o ra anu gba o ya dua oruko jesu oruko jesu oruko jesu amen mi ko ayo ayo ha fun eyan adura lo ngba agbara o ki gba bi be ni pe e gbadura titi ayo yin yo fi kun ninu oro olorun ni ase wa to ba de ti gbagbo ninu oro olorun dandan ni ki itare ko yi pada mo ni mo fe gbadura si apere igbagbo ti nbe lowo re di mu dada ko de mo gbadura si boya ireke ni nbe lowo re boya o yin ni abi sugar iru ekei to wo ko je mo ran ase jade ati oro to ni agbara ni oruko Jesu ti Nazareti mo so fun o pe oro ti nbe ni agbo ara re ikoro ti nbe ninu aye re ti o je ki adun re ko yo oruko Jesu o ya ko pare sibe amen oruko lo o ya ba pare amen ba pare amen ba pare pariwo ikoro aye mi jade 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 ikoro jade adu wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adu wonu aye mi lo ikoro jade ikoro jade ikoro jade adu wonu aye mi ti oruko oluwa ti o da aye ati orun mo pase adun lati oke wa loruko jesu o ya ko wonu aye re amen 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 get ready mo ma kaise wura ye le apere igbagbo yen lori ma wa so irin ajo to ma re tori pe aro e ma le ninu ipade agbara lati se bi oba olorun to pe mi bayi force si se iranse yi bi mo se sato pelu ipa ati agbara lo fi pe mi emi na fe pe awon ogun orun orun gbona fi agbara mu won loni lati be owo mo ma dua mo ma se bi oba e wole mo npada bo ma ko ile ni mo wa mo bo kiki olorun se ti oba eh eh baba ranti mi omo ranti mi emi mi ma ranti mi ranti mi tere baba ranti mi o baba ranti mi Oma rati ni eh emi mi ma rati ni rati me se re re orun ma rati re si rere iwo ti o gbagbo to n wo mi niye loruko jesus orun ma rati re si rere orun ma rati se re si rere orun ma rati omo re si rere orun ma rati oko re si rere o ma ra anu gba ni oruko jesus kisa agbara wa amen sare pariwo oluwa gbe mi dide fi ana re gbe mi dide sara dua oruko jesus oruko jesus oruko jesus eh ni mi mo aye aye fi ana re gbe mi dide be omo mi dide se ko mi dide gbe idile mi dide o na gbe se dide o na gbe jara dide o na gbe jara dide o na gbe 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 dide o na
lọwọ lọwọ to de gbọ mi loruko Jesu nibi ti o ti kale ko fun anu latojo to ti pe anu si fun o amen loruko Jesu anu si fun o amen loruko Jesu anu si fun o amen to ba le sami meje pelu ifosoke momo baba iwo le ri kan amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boji ota mi je emi awon woli agbara ni sweli adua lo ngba agbara o ki gba iye eni ba gbagbo to ba sami aye re ma sun an loruko Jesu amen le ko anu yen o ti si fun o amen o ti si fun o amen o ti si o ti si o ti si amen o de ma dara fun o Jesu oluwa wa amen mora aoka ese wura na loruko Jesu wa ri anugba amen o de ma dara fun o amen wa de se bi oba amen go ra jade amen eyin te ba wa ni solu eyin na lo pade ni church solu saint kizitos ni abe kuta na agba sa lati se bi oba o wa nbe the same time ni te wa ni pada ti agbegbe re ja pade laaro ipinu pade agbara lati se bi oba apere gbagbo yen ja ko wa lowo e iwo kan mu dani o ba ti we kan mu dani ju sinu pos e ma bo wa ka jo igbese ni je pe adu agba lai gbe igbese ni opolopo igba o mo nle ja pade laaro e ka jo gbadua je nfi te pe ni woli han o loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen ogo re ajade ogo be mi ba se dari mi lati gbadua fo wo se be wo de gbadua fo titi wa fi ni testimony eri e gangan se pataki mo fe gbo loruko Jesu wa ri anugba amen ileri ayo ati togo o ma se mo lara amen wa de se bi oba amen oni wa se bi oba amen oni wa se bi oba amen ah ni ana mo si announcement ati ni jeta nipa pillar ti a fe fi lele awon opo yi o se pataki oniruuru message ni mo ni ni ori e awon kan so pe eti awon lagbara re in to ba lagbara iwo se sugbon number yi mo tun fe pe le kan lana awon yan complain pe mi o pe number na o le pe mi sori e abi ko send the message eye ti olorun fi kankan si lock lati se nipa ti pillar ye ni ki e pe number yi opolopo to npe fun adura won o je ka gbadun number na bo si je ki agbadun e bo fe pe lekan si fun iwo to lo fi si lokan lati se oko nipa pillar na to ba le pe wole kan send oruko e ati nkan to se a ma record e o ti wa ninu iwe adura 30 days la pa gbadura fun awon ti o se be loruko Jesu wa ri anugba amen oro re adayo amen yo de dara fun o amen mo pe ni e lati ko sile mo ma pe number yen lekan si loruko Jesu wa ri anugba amen ma pe number eleyi fun ebe adura ati ibere o fe ebe adura ati pe o fe bere bere kan iwo ko number yen sile 0704178-0219 to ba ni message adura to fe send send there so relay 0808208888 loruko Jesu oro re ma dayo amen wa de se bi oba amen sugbon to lorun ba fi si olokan lati se oko fun nipa ti pillar ti aso yi ko number na sile 0909597 5993 loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen olorun ba fi si olokan lati se oko fun ise ranse yi ko number yi sile ibe na ni awon to se ti pillar yi ibe na ni won ma se si 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye ra fun loruko Jesu amen eyin olojo ebi oni ati eyin te se wedding anniversary mo gbadura fun yin aye yin ma fun amen ayeye oni ma pe o amen oni o ma pe o amen aye ra fun amen o ma dara fun amen e ja ko ni fa awon olojo ebi happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you no
oruko Jesu wa se tamodun amen opo dun lo ma se laye yo de dara fun e o de ri anuba Jesu oluwa wa amen now e ba mi gbe apere gbagbo Jesu ke e gbe soke bi oluwa tin be ti emi e wa ni waju oluwa eni ti emi duro mo wi fun o pe apere gbagbo ti o mu dani olorun yo lo lati mu ikoro aye e ko oruko Jesu amen nigba ti Israeli wa ni Egypt ti ara ni Jacob wa dajuje de niyan Juda ni bi mo re Israeli ni ijoba re okori osa yo lati para seyin awon oke la won fo bi agbo oke kekeke bi odo agbo tan ki lo se iwo oko ti wo fi sa iwo ojo lani to para seyin eyin oke la te fo bi agbo oke kekeke bi odo agbo tan wa ri wo ile ni waju oluwa ni waju olon Jacob en ti o so apata de adagun mi atokuta ebon di orisun mi ja ni oruko re loruko Jesu mo gbadura gbogbo oru ofa ati ikoro tin be laye re nipa apere gbagbo yi loruko oruko ti jade amen olu ati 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 jade amen aye ra fo amen Jesu oluwa wa amen now oruko angeli ti a lo ni apata ni awon to wa ni apata won mo oruko angeli ti a lo gbogbo asokan la salorun ipade yen o dinu program o fe fi woli han o ja pade la ro yi ona gboro la fun o gboro ra anugba o gboro dide pada gbo mi dada o gboro ni inu didun olorun gboro ya o lenu ja pade le ni ka jo gbadura loruko Jesu aye ra fo amen woni aye ra fo amen aye ra fo amen aye ra fo amen aye ra fo amen iwo to ba wa loke e pade wa lori Facebook baba se bi oba prayers link pade wa be lori Facebook eyin te ba gbe badan aha e pade wa lori start time to ba le wa ti program ugbo dara ka jo pade le ni ka jo gbadura ko dede dara fun eniyan olorun fe be aye re wo itere fe yi pada mabo ka jo gbadura aran mi si o bi woli emi a de je isena ti oluwa ran bi oluwa ti be ti emi e wa de waju oluwa eni ti emi lo aye re ma fo amen agbara agbo to lo orun ko ya ti mo mo ku fe je Jesu lo ti agbara aye re ko fo o ma dara fo be ni yo le ri se laye Jesu oluwa wa amen now leyin ta ba fi kaadu gbadura ibo lo lo enu lo ma lo loruko Jesu orun aran lowo amen wa de se bi oba amen ko ti sale ka so fun pe emi gangan le ri kan